je wa mi wa o nile aye aje wa mi wa o mo ma ti se tutu aje ya le mi mo se ran gede aje wa mi wa o nile aye. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Elaboru, elaboye, alleluya o. Moki enye enyame. Olong obe ledu mare koni fi oko kan wasile. Mojuba koda ye. Mojuba seda onong mojuba lowe ledu mare obatone kokoro a ye lowo. Mojuba lowe enye agbagba. Enti ledu mare gbila ye lowo mojuba lowo enye o. Enye enyame. Mo wa lati wa fun yin ni ise kan ni oni ta mo si osole funfun osole owo funfun ni mo wa lati wa fun yin ni oni e mo ba mi ka lo aje kini won pe ni aje iranse kan ni aje je iranse kan oni aje je ni ile aye aje ta si nwo yi ko si bi ti o le ya oda eyan ti a eyan to ye pe o je eyan adarada oledumare le ran aje si eyan to je pe ra eyan ti ye pe elemi gan aja bo sodo re ko ni mo aje lo aje a lo nitori wi pe eda ti o ba mo itoju aje ti aje wa lodo re ti o mo wulo aje daada aje a ma firu eni na sile elomiran o le je wi pe ara omo re ni aje wa to je wi pe ara omo re eledumare agba aje si latodi oran to je wi pe elomiran to je pe igba to ba to mari ni atuni to mo ni owo igba to bi ko wo pe o lowo tele igba to ni yawo o mo lowo igbesi aye mo iyato ara obirin na eledumare gbe aje wa lati fi wa sanu arakunrin na elomiran o le niyawo o je pe ojo ti yawo re ba loyun to bimo ni owo re ade o le jo pe le omo na eledumare gbe aje si lara lati wa gbe aje fun elomiran wa to je wi pe ara iyawo te eledumare fun laje yi koni mo inu re ma dun a mo nawo a mo nola inu ra ma dun iyawo na aka sayede ma ama lo ni lokulo ana yawo na yawo na abinu akolo awa ri bi pe igbesi aye mo yato ko da mo yo mo ro pe abi yawo n saso ni rara ewo lo fo ara re o fi li aje lo ewo lo fo ara re lo fi li aje ko ninu igbesi aye re pelu asale we ledumare aje ko ni fi oko kan ninu wa sile osole owo funfun yi o je ise kan ti o dara o je ise kan ti o dara pupo ko si eni ti ko le se ise yi bi iyan ba sa ti le pa adehun to ba wa nibe ati nkan to wa nibe ti iyan ba ti le pa mo eyan fi lati se sugbon to ba ti mo pe agbara re oni le gbe ati le pa mo o le ma danwo n to wa ninu ise na niyi niye ba se mo wi pe oto ni ogun owo oto ni osole owo oto la siri bibo owo oto la wuri owo o yato sira won gbogbo nkan owo ti o ba se nile aye ti o ba ti la ati mo lu emi eniyan lo e je ka se gbogbo owo ta ba se to ba ti di pe ala nlo eniyan ni abi yo la emi lo ni o yo se kini kan lo ni o e ma je ka ba won gbiyanju e ni ile aje ta wa eda to ba po mo le omo lomo lekun jaye eda to ba lu omo la keje lati fi sesu owo lati fi sesu ola igbe yen ni na o kin da rara sugbo osole owo normal osole owo be yan ba se ti o la emi yan lo ti o la nkan yan lo wallahi talai eyin o ni bawon jiya be si ni eyan si ma lowo lo ni
opolopo elomiran ni lo ti fo wa la re ko bara re tori elomiran kan lo li alawo ni a lo li ni sogun a lo li afa yo ni o need owo o fe lowo o sa fe lowo kia kia ni sugbon eni na kan mu aba se agbele lowo koni mo nkan kan to fi pero ja ise na laarin ojo meta wa yade ola yade oro ayade inori adu pe a ise baba na mo piki gan Olorun ba ko ma so wa igba ti repercussion re ba wa de agbara re oni le gbe mo iru eni be le ri to mo ri o mo ku mara won gbogbo to ba fi le ko gbogbo to ba fowo ko pata ojo aye re ni o fi mo jona abi kan mo sun nina igbe yin eni be o dara nitori pe eyan ti won lo nkan re kan lo nkan re fun o a pada wa lati wa bere eya ara e pada o si gbiyanju ogun won tade o se laye to ba tin la ala nlo emi yan lo eni na ko le pe laye wallahi ta'ala eja ka se o eja ka so sole ti ba tin le mi yan lo awon osole owo da osole owo dara idide to wa ki ba mu osole yi wa osole funfun ni o je ise kan to ni alubarika e ma ba mi ka lo kini o ti e o ba mi wa e lo ba mi ra pepe ye funfun eyo kan pepe ye funfun eyo kan e ba mi ra oridi eye lekeleke meta oridi eye lekeleke e ba mi ra meta e ba mi ra oga ibile oga ibile ojulowo oga ibile e ba mi ra meta ko je aye e ba mi ra obi gbanja obi gbanja e ba mi ra ona meta e ba mi wo ewe aje sefun sefun ewe aje sefun sefun e ba mi wa e ba mi wo ori agbe kan ori aluko kan ori odidere kan e ba mi wa e ba mi la enu pepe ye yi e ba mi ko gugu awon eroja won yi e ba mi oro sinu e e ba mi farabalẹ ba mi ran pada e gbe sinu isaso kan e ba mi gbe sinu isaso kan e je ka jo ta ba jo ise yi tan ta ba tin jo e je ka mo to epo pupa randi aro na e je ka to epo pupa e je ka to randi aro na a si le fi epo obo na ka fi si origun merin aro na ta ba ti jo ise yi tan e je ka mo je ka farabalẹ lo ka lo daada ta ba ti lo e je ka lo ra ose funfun won to ose funfun e je ka lo ra lin lodo awon elewe omo e je ka po ise ye je ka po mo ose e je ka farabalẹ po mo ose daada a ke n lo ke funfun awo awo funfun ni e ma lo e ko ise ye ko sinu awo funfun e lo je ki e lo ba awon telo kan ba yin ran aso funfun ni apo ni apo kan emu ise yi e gbe sinu aso funfun yi e gbe ko iyan ma n gbe ko ni ti ba ti gbe ko e file fun ojo meta leyin ojo keta e je ki a ma we ni emeta losu eyan ki wi osole yi ki igbesi aye eyan mo yi pada sugbon n to wa ni be ni ti mo fi ni pe te ba ti le pa ofin re mo gbogbo ta ba ma lo ni wo gba ta ba n lo ise yi lo to wo ba n de e je ko mo je funfun ta ba ra moto moto funfun ni ke je ka lo baba wo so aso funfun ni kódà to ba se se ile ta ba ko e je ka kun ni funfun gbogbo nkan ta ba mo lo laye funfun funfun lo gbodo mo je tiyan ba ti le po ofin re mo ko ju ba ye lo ko ju ba ye lo ise nu ni repercussion ewu e ni pe agbodo lo nkan mi yato so funfun agbodo wo so mi irun awon nkan ta ba fe ko ro yato si funfun ojúpamọ́ òòrùn àgbàdo ooo bí ojúmọ́ bá ti mọ òòrùn àṣàlàyé.